sale aye re lorupo Jesu omi ko jade omi ko jade amen eyin ma si mu omi kinkiniti to mu ti elomi mu kekere ti to kinkiniti to o kele meji ti to lorupo Jesu amen gbogbo aisan gbogbo ibanuje o gbi lada amen Gbọ́ ilé yìí, wọ́n ti ríran òdì sí ọ, wọ́n ti sọ
asatana ibisi o emi bi olo ni mo yi irana da mi amen mo yi asatana be iwo ti won o ba ri o de male to ri a mi se loruko jesu ogun iponju olodo pipa to lo wo ni jo be gba pe to lo wo ni jo te gbe ogun na o fi aye amen o fi aye re loruko la jesu christi bo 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 to lo ni rokegun gbogbo ogun to laye oni ki oku orire mo pa lase ogun na ko jona so ba le se ami agbara wo lo de na ire ayo re ogun wo lo lo won oni gba ko se rere laye mo pa lase kini won di orun ko pa ya ka ona ire gbogbo ko se ohun ko ti nbe lati ojo pipa lo gba ibuse lo gba ibuse lo gba ibuse lo gba ibuse ona shifu o ti ri be jesu oluwa wa amen god bless you all amen. In Jesus name.